Good Pilot world, I salute you. I'm making this video as a special appeal to our governor and our president and everybody in power. There is a pandemic, there is a menace that is occurring, and I know that 1 or 2, 3, 4 people can testify to this. You can no longer walk on the street in certain areas in Lagos, Oshodi, Agege, Lagos Island, and some other environs, to mention a few. You can't pick a phone call on the road as you are walking. This bunch of guys will gather around you and they will demand for your phone if they don't even snatch it. And when they snatch your phone, they will tell you brazenly to your face, we've had cases of a snatch phone, but they had to end up paying 50,000 naira. Yesterday, this one happened and it hit close to home. A crew member of ours, we kept on calling him Kugbeko, so we were worried. We kept on calling, so he was forced to pick his phone on the streets of Agege, and suddenly 7, 8 boys gathered around him, brandishing weapons. But please understand that this thing happened around 9:30 a.m. in the morning. Busy. People were passing, people were going, no, but everybody ignored him. And don't like the authority that was watching the exchange. It means that this is what is occurring in that place. They were pushing him around, they were telling him that they will stab him, they will kill him, and nothing will happen until he paid because he wanted to collect his phone. I need only phone. He ended up parting with 5,000 naira yesterday. And as it was another story, another person was confirming it that 3 weeks ago the same thing happened to her. This seed that has been planted, what's in the tree, what's in the meta very soon become a forest. We are begging. This is a country and a state that has law and security. These boys are claiming, when you talk to them, Baba Walowa Nijoba, Mama Walowa Nijoba, Uncle Wani, Brother Wani, please, we are citizens and we are begging. I'm just begging because the security of the citizenry is part of your mandate. These boys are becoming brazen, attacking people in broad daylight. Broad daylight, go to everybody, demanding, exploiting, extorting, threatening. We are not safe in our cars if we think that this does not concern us. What's in window already? We are not safe. So please, I beg our governors to please look into this and nip this rising menace. Why? It's a whirlwind right now. It's become a typhoon. So I'm begging. Thank you so much, sir. Thank you so much, ma, for looking actively into this case and helping us to nip it in the bud. These boys cannot be doing like this. This is a country with law and security. Sir, God bless you. Are you stupid? What do you want to explain? You're a bastard to say you want to explain. When this happens, you people do not follow them. It's okay. Go inside and wear your clothes. Go inside and wear your clothes. Look at your life. If they tell you people to stop here, you will stop. If you see a young man, I know to follow. See, you don't see. God save you. They shout. If not because of somebody shouts now, we can't the person. Their life is if I don't die. That's how you will finish this 30 years. Before you know it, you will leave. There is that person that will come and meet you. Eh? Then the whole time go answer bad name. Every time they will carry big car, you will see them. Okay. Oga, what's their name? Oga, what's your name? Oga, what is your name? What's their name? Huh? Raise up your face. Raise up your face. Let me see Alex. From where? LS who? LS Raise your who? head up. Hey, stop that. Hey, stop that. LS who? You, what's your name? What's your name? What's your name? Hello. Huh? Olivia. Hello. Ọ̀gá wa kí ni Fàlífà? Ológunfe. Fàlífà ó fà àfìgbà tó fàjá. Fàlífà ó fà gan. Ó fà nọ̀nà. Àfìgbà tó fàjá. Kí ni Fàlífà? Kí ló dé tí Fàlí láti fàjá? Ṣé dandan ni kí Fàlí fà ó fàjá ni? Yes, Fàlí lè fà. Ṣùgbọ́n kó fà níwọ̀n tó bá máa jámọ́ lọ́wọ́. Torí tó bá jámọ́ lọ́wọ́, tó bá lóhun tún sọ padà gan, kò lè achieve exact length yẹn mọ́. Kí là ń fà? Àfàtàn. Kí là ń fà tá fẹ́ fàjá? Kí ló dé tá fi ńlá fi fàjá? Farabalẹ̀. O lè bínú lóòótọ́, ẹnikẹ́ni o lè bí ẹnu. Ṣùgbọ́n tó bá bínú níwọ̀n. Torí pé nígbà tó bá fà tó fàjá, tó bínú tó sọ̀rọ̀ tí ò yẹ kó sọ, ẹyin lóhùn bó bá fọ́ kò ṣeé ṣàmọ́. Tó bá ti sọ ohun tí ò yẹ kó sọ, nígbà tó bá lò parí ẹ̀, relationship gan lè ti bàjẹ́. Tí Fàlí bá ń fà kó máa ṣọ́ra o. Torí pé ẹni fà tó fàjá lánàá, ń bo ló yọrí sí. Àti rẹ́ni tó bínú tó sì kú lórí ìbínú yẹn. Torí pé ó ń bínú, ó sì ń fi gbogbo ara bínú. Gbogbo ara àtórí àtọkàn
ló fi ń bínú kò mọ̀gbà tí high blood pressure dé tó skyrocket ó sì bínú àfi gbẹ̀ lówó lulẹ̀ Fàlí bá fàájà. Mi ò sọ pé ayọ̀ wọn o mo fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé ká ṣọ́ra láti máa bínú ni ohunkóhun lè bí wa nínú ṣùgbọ́n ìbínú a máa fa ẹ̀jẹ̀ ríru tó bá ti wá pọ̀ jù tó bá lọ fàájà kò ṣeé so padà mọ́ bínú má ṣe ṣẹ̀ ní Bíbélì wí má sì jẹ́ kí òun kó wọ̀ bá ìbínú rẹ mi ò ní o má bínú o mi ò ní o má fà á o ṣùgbọ́n má fà á jù torí tó bá fà á jù tó bá fi já ó pin mi wa ò ní já kí Fàlí má fàájà lòun tá à ń sọ o kí Fàlí rọra fà á. ọ̀rọ̀ rẹ o. ọ̀rọ̀ ni. You see, this life we see now, there is life, there is death, there is heaven, there is hellfire. You see this? There are many who have already condemned themselves to hellfire. And they want to pull any crowd to the hellfire. You don't talk and finish. You see, they don't want people to see the light. The light of God, this is shining. They don't want people to see the light. They just want to pull everybody to hellfire. They want every man to join them in hellfire. Hellfire is not a place where man can go. See, hellfire is not a place where human being can go. But all these people, they are agents of the devil. They come from other places. You might see them performing one or two miracles. This. But when you believe in them, you are doomed. When you are doomed, you are condemned. And when you are condemned, that is the end. When you die today, there is somewhere you are supposed to go. There is two churches. One churches, one is for Christ. Two churches, one is for the devil. When you die today, the two churches are standing like this. One is standing here, one is standing here. There are two people to welcome you. There are two people to welcome you home. When you die today, there are two people that will welcome you home. One will come this way, one will come this way, but we sin. That is just a lie. Nobody can save your life. Nobody can save your life. They will always deceive you. I beg you. See, Saturday bring something. That will wake up performing all night. They let you know say, when you get sense. Get sense. Look for you know what? Wait. Mona, come on here now. Wait. You see now. He's about to go to the beggars. Somebody go give money to give beggars. Mona, come on here now. Somebody go give beggars. Anybody is begging. Money cannot save this life. Yes. That money cannot add anything to this life. You only use it to buy food in the shopping. You only using it to buy clothing. Go share the money, give beggars. Something cannot change your life. That's truth. You saying it? Yes. We need money. No, we say we don't need money. We need money. But first, seek first the kingdom of God and His righteousness. Yes. Whatever you need from the Most High, He will add it upon your life. Amen. You don't need money. Don't worry. The life we see. Human being will turn you to what you don't supposed to be. That's true. When you believe in human beings, this one are human. This human being cannot change your life. Because this boy is not believing.
He's not believing on anything. This thing you call is money. The Father can provide more than this. You know what this man the priest is. You seen it? What did the man they see? So me now, I did not need this. I need life. When the life is on me, the Father will give me more than this. More than this one, the Father will give. Because the Bible says, ask and it shall be given. You give to the people who is needing it, not me. Me is not needing it. But the beggar is coming to you, no, sir. You give to them. You see people on the way they're making money. They is hungry. You give it to them. Give it to those people. But you is not giving to this boy. I met her on Sunday. So I approached her, I talked to her, I collected her phone number. So we started chatting. So I told her whenever she's free, she should let me know. So I already had it on mind that I'm going to use that $1,000. So I bought codeine and ritual. So I bought codeine and Sprite and mixed it up. So I gave it to her because I first drank it so that it don't look like I mixed something inside. So I told her she should follow me so that we should go over to my place. So when I get close to my house where I live, there was an uncompleted building. So we kneeled on the wall, we were just talking. So gradually she's feeling weak. Gradually. So I took her to the uncompleted building. So I strangled her to death. The knife I used to remove the part of her body, which is the eyes, tongue, lungs, intestine, and some part of her ass. So I put it inside the calabash and I wrap it. So I give it to the driver, which he sent from Ibadan here to Lokoja. So he will bring it back to Ibadan. The operation of the State Intelligence Department led to the arrest of 3 others. On 4th of September, he met the deceased Abigail Adamelola and he lured her. At first, he pretended as if he told her he liked her, and which at the process, after much talking, he lured her into an apartment. And before then, he gave her a drink. And unfortunately, unknowingly to her, inside the drink, he has already put some codeine. And I also used this medium to call on the parent as well as the student that they should be aware of people they see around. The police is promising to prosecute all the suspects after investigation is completed. Oh, what and what? Which part of what and what did you remove from our body? Yeah. Okay, why did you? John, why did you remove anything? I told you that. Why did you kill her? I don't want to escape, that's why. This is my case. Like I told you. You're gonna give doctor a chance to pass. She was trying to escape. Where did you kidnap her from? She know you before? No. Where did you kidnap her from? I brought her here. Where did you carry her from? From that gas station side. Gas station, you carry her? Yes, sir. How did you get contact? I met her. You met her where? She was going home. She was like, I don't really know where her house is. Okay. You near her to this side? Yes, sir. Okay. How many of you that killed her? I'm some the only one like I told you. Where did you kill her? Where? Where is your house around here? Now, you there. Which building? This building there. Yeah, You kill her inside your house, right? By the side. What time? What time? Towards the evening, around that 9. Then you carried that from what did you carry that from Around that? that side, I shoot her down. Drag her. See the rope for the neck. And nobody sees you. What time? Around what time? Around that 9. Very peaceful. Then I give I can look for nose mask. Sir, they didn't move anything. Hey. Sheikh Ekale. Ekale o. Ya ètò nǹkan tá a ní ni àrí àyà yìí Quran 14:4 tí Allah ní àwọn oníran òjíṣẹ́ kan àyàfi òjíṣẹ́ tó bá sọ èdè ẹ̀ sí ẹ gẹ́gẹ́ bá ṣe ń sọ Yorùbá pé wọn oníran ọmọ Lárúbáwá sí wa àyàfi ẹni tó bá ń sọ Yorùbá so in Quran la fẹ́ kí ẹ̀tú adẹ̀ ní kejì náà tó jẹ́ Quran 12:2
tó ní òun sọ kùránì kalẹ̀ lédè lárúbáwá kó lè bá àyè yín so ibẹ̀ yẹn àmọ́ wọn tó ń bá wí bí àwọn lárúbáwá ló ń bá wí ní àbáwọ̀ ọmọ yorùbá but ti ibi tó ti lóhùn níran elédè mi sí wa yẹn ìyẹn yé wa so nǹkan tá ìbéèrè tá ti ní nìyẹn tá tó tẹ̀síwájú síbòmí. ẹ ti gbé àyà kùránì yẹn wá sí ojú òpó síbọ̀tẹ́ ẹ ti gbé kó padà. Ó dàbẹ̀ ms ẹjọ ẹ bá wọn gbé sí. ẹ má gbé kó. ẹ ṣe. alukurani yìí bó ṣe yé mi lọ pẹ̀lú máìndì tèmi ní. wọ́n ní pé wà má àṣàna mi rọ̀ṣúlì ilá bẹ́lẹ̀ tá ní kàómi líyùbá yìí náà làwọn fáyù dìlù láhù mọ́ yà sáhù wàyádì mọ́ yà sáhù wàhùwà àṣì sọ̀rọ̀ akim bó ṣe hàn lójú òpó mi nìyẹn bí kò ní ẹ̀rẹ̀ sí wa ń bẹ̀ nìyẹn olúwa ń bẹ ní kọ̀ọ̀kan wá sọ̀rọ̀ olúwa àwọn bí wọ́n ṣe kọ àlùkò á nìyí síbẹ̀ ọlọ́run ní òun rán òjíṣẹ́ níṣẹ́ wà má àrísánná èmi ọlọ́run ọba ni mo rán níṣẹ́ mi rùsùlì ilá bílẹ̀ sáàlì kàómi mo rán òjíṣẹ́ ní iṣẹ́ pẹ̀lú ahọ́n àwọn ìjọ rẹ̀ ahọ́n tíyàn bá gbọ́ èdè yàn ìwé èdè tó bá gbọ́ iná ìníwó òjíṣẹ́ tọ́lọ́run rán sí yàn ọlọ́run ò ní rán èdè tíyàn ọ̀gbọ́n tó ti sọ nísàlẹ̀ pé ní yorùbá yìí náà kó lè bá a lè ṣàlàyé rẹ̀ fún yín dáadáa fáyùdílù lọ́hùnmọ́ yàṣà èyí yìí jẹ́ ọlá fẹ́ni tó bá wọ ọlọ́run wàyáàdì má yàṣà tó ọlọ́run ní máa ń fọ́nà mẹ́ni tó bá wù kò sí bí yẹn ṣe lè wá tú Kùránì ìfẹ́ lómi tó ọlá apọ́lọ́hùn fọ̀nà mọ́ kò ní gbọ́ wàhùwà rẹ̀ àṣì ìṣọlẹ̀ akim ọlọ́run lémi lọ́ba tí mo tóbi tí rẹ̀ máa ń dájọ́ èmi mo mẹjọ́ dá mo máa ń sọ̀rọ̀ yìí ní àsàlátù tí mo máa ń ṣe pé wáyé tá a mọ̀ sí Kùránì ọlọ́run ọba tú kò dá wá láàmú bí mo ṣe gbọ́ àlùkùránì yìí nìyẹn èyí tẹ́ bá fẹ́ béèrè báyẹn káwa máa sọ nǹkan tí ibẹ̀ yẹn sọ so gẹ́gẹ́ bí nǹkan tí Allah sọ ń bí báyìí Allahu ní òun ò ní rán òjíṣẹ́ tí ò sọ èdè wa sí wa so ibẹ̀ yẹn gan ṣàlàyé ibẹ̀ yẹn fún wa ó ní òun ò ní rán òjíṣẹ́ tí ò ń ṣe lédè wa sí wa. bẹ́ẹ̀ ni tó lu aṣọ náà nìyẹn. so kí wàá ní tiwa kí ló kàn wá pẹ̀lú Muhammadu àti Kùránì tí wọ́n wá ń fi tipátipá sọ pé ẹ̀sìn wa ní ká gbà. èmi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ yìí kì í sàánà mo bẹ̀rẹ̀ sí ní sọ ọlọ́run ní ṣẹ̀ṣẹ̀ wá láìfù yìí ni mo ní wípé kì í ṣe ń tọ́ yẹ ká máa fọ́lò là ń fọ́lò àmọ́ ń táwa bá nù ní àwa táwa bá àwa ríbi jàjàbọ́ láti bọ̀ ọ̀hún wa pé irú bolẹ̀ tì wá sí yìí kí ni ti wá pẹ̀lú ẹ̀sìn sọ́lọ́run tó fẹ́ dá wa kò mọ irú èdè tó fìtì wa tí ò fi fún wa lédè lárúbáwá tó fi fún wa lédè yorùbá sọfẹ́ sọ pé èdè tí wò dáa ni àwọn èèyàn wa ló ń tú Kùránì yẹn lọ síbẹ̀ ọlọ́run kọ́ ní sọ báyẹn fún wa ẹni tí yóò jẹ́ lédè wa tá a gbọ́ yìí lọ́lọ́run rán sí wa tẹ́ bá wo àwọn ọmọ aládé nísìnyí mò ń máa ń wo program kan ní online ìyá kan wà ìyá wa ìyá ń tìrì ìyá mua olúwa rán ìyá yẹ sí ilẹ̀ yìí gan-an àti gbogbo àwọn tọ́lọ́run bá kádàrá pé wọ́n máa ń wò nítorí pé ọlọ́run ò fẹ́ ṣàbòsí sẹ́nìkan kan àyàfẹ́ tó bá ṣàbòsí fúnra rẹ̀ Kùránì yàyàn dẹ̀ tú àbòsí fún wa àwọn èèyàn wa lónìí àbọ̀yá ká ní wọ́n ti fèdè yẹ kó ra wọn ní ẹrú nítorí mi ò sí nínú èdè ẹrú yẹn mọ́ mo kàn lè jẹ́ àfa mi lè tẹ̀lé lọ báyìí. àfa ẹ ṣe àfàbọ̀ ó wá ní nǹkan bẹ́ẹ̀ ṣe tú bíbá tó yé wa inú mi dùn pé gbogbo àwọn èèyàn gbọ́ bíbá ms ẹ gbé Quran 12:2 yẹn sí ìkankan náà lọ yìí jẹ ọbọ ẹ ti ṣàlàyé ẹbọ kẹtù yànnà nú ẹ fọwọn èèyàn kó because báwa ṣe ń sọ tẹ̀yin náà bá tún lè bó ṣe òye yẹn ṣe yẹ ẹ̀yin náà kó yé gbogbo wa dáadáa ẹ ṣe. eléyìí sọ fún wa kí mo ti rí ms Quran 12:2 ó ń ṣe lé wálé kúlè ókè kése lé. ẹ wọn máa gbé sínsìn. ok
Ẹsẹ̀ lè mú kẹ́ bá wa gbé sí àbíbo ní voice tí mo wá ṣọ́dọ̀ àfa. Mo ti rí. Ọ̀dọ̀ mi kọ́ ọ̀dọ̀ àfà ni. Ok, so àfa iṣẹ́ lè bá wa tàbí ìwà iná iṣẹ́. Olúwa ń sọ fún wa pé inna ansalina Qur'ana Arabiyya la'allakum ta'qiluna. Allahu Akbar. Olúwa ń sọ fún wa pé inna ansalina Qur'ana Arabiyya, àwọn Ọlọ́run ọba la sọ Kùránì kalẹ̀ ní èdè Lárúbáwá. Èdè tọ́lọ́run bá sì fi sọ nǹkan kalẹ̀, àwọn ẹni ìyẹn náà ní ń bá sọ ọ̀rọ̀ yẹ, kìí ṣe àwọn èdè míì, because Ọlọ́run mọ èdè tó dá. Ó ní làálà kún táàkìlú náà ní ṣe kéré wọn ó pé. Ibi tí mo gbọ́ àlùkùránì yẹ yé sí nìyẹn. Olúwa fi èdè Lárúbáwá sọ Kùránì kalẹ̀, àwọn Lárúbáwá náà dẹ̀ ń bá sọ ọ̀rọ̀ yẹ, ìwà ṣeéṣe kí èrè wọn pé lórí àyà yẹn. Náà. Gbogbo ilé bàbá wa báyìí tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ lè ṣe mic ẹ ṣe. So ẹ ṣe àfa. Sheikh, pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ́nsìn ẹ fi ń jẹ́ kó yé wa pé Muhammadu wọn ò rán sí wa Kùránì náà. Ṣé ń gbọ́ mi àfà? Sheikh. MS wọ́n ti sọ tẹ́lẹ̀, wọ́n ti sọ MS, wọ́n ti sọ tẹ́lẹ̀. So nǹkan tẹ́ ẹ sọ́nsìn náà ni pé Kùránì náà kò ń ṣe tiwa, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Kùránì ṣe tiwa o, èmi máa ń sọ bẹ́ẹ̀ ni tiwa báwo, kí ni Kùránì fi jẹ́ tiwa? Ọjẹ́dè wa ni ebi náà ní kì í ṣe tiwa. Inú mi dùn fẹ́ náà fi first time tá a máa rí Sheikh tó jẹ́ olóòótọ́, òun ni àwọn náà jẹ́ sọ pé wọ́n wá fi kó wa lẹ́rú ni. Àtiwa kọ́, èmi máa ń sọ ní gbogbo ibi ni mo ti ń wí tiwa báwo. Sheikh ẹ má bínú, èmi kàn fẹ́ tún bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mo ṣe pé ọmọ Yorùbá ní èmi kàn fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ má bínú, ṣé iṣẹ́ àfáà lẹ̀ ń ṣe? Iṣẹ́ àfáà mo ń ṣe, mò ń kọ́ ọmọ kéwù ní ìrísẹ́ mi tí mo lè ṣe, tí mo rí kó píìsì kò sí dẹ́kun. Bọ̀ tẹ́ bá ríṣẹ́ mi ńkọ́? Màá ṣe o, kí ni mo fẹ́. Ìdí mo fi sọ bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ ṣe ti mọ̀ ó tọ́ yìí pé nǹkan yìí wọ́n kó wa sóko ẹrú ni, àmọ́ torí àtijọ́ àti mu tẹ́ bá ríṣẹ́ mi. Màá ṣe o, màá ṣe tààrà, kọ́dà gbogbo ẹbí mi máa ṣe, ẹnu mi kánú lé mi. Torí tẹ́ bá ẹ má bínú nǹkan tí mo sọ bẹ́ẹ̀, àwọn èèyàn padà ń sọ pé ìgbà tẹ́ mú tó kí wá lè ń ṣàfàṣì bọ̀, àwọn èèyàn kọ́ lè bá mọ̀ pé nǹkan kan ló máa ń múyàn wá ń bí nǹkan, so ni mo ṣe ẹ má bínú àfà. Èmi lè fèsì lórí ẹ̀. Ok, ẹ ṣe. Ìgbà tí mo ti mọ̀ tó wá jẹ́ kí n máa ṣe é nì, sẹ́rí Nàìjíríà ẹni tí ò bá sí ń bẹ̀ kò lè mẹ́jọ ọbẹ̀ dá. Nítorí ẹ̀ máa ń kọjú sí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ọ̀rọ̀. Tíyàn bá jọ fi òye bára yẹn lọ nínú pé tó kọjú sí eléyìí, ó yàtọ̀ sí tó kọjú sí èmi, ìyọ́n mọ̀ èyí. Wọ́n ti fi Kùránì yẹ, wọ́n ti fi dọ́kọ́lọ́ àwọn èèyàn wú débi pé ìyọ́n mọ̀ bára yẹn jà ní, ìyọ́n ní gbọ́ra yẹn yé. Àkọ́kọ́ náà ni pé sẹ́rí Kùránì ní Nàìjíríà yìí, ẹni bí tó bá yá súnmọ́ kéèyàn nìyẹn ṣe bìgínì rẹ̀ tí yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní ké, níṣeṣe kíyàn ní ìyàn lọ mọ́. Káwọn òbí yàn dẹ̀ fọ́ lóyàn pé kò ṣiṣẹ́ yẹn mọ́ náà nìyẹn, àbí kí wọ́n á lóde. Bọ̀ Kùránì tó yá súnmọ́ ké, iná dáàdì wa ké, iná mọ́mì wa fọ́lù, iná ní gbogbo àwọn fámìlì wa ń ṣe. Ẹ̀tí gẹ̀ẹ́tì, ṣé gbogbo inú lè ń gbọ́? Ó ń yé wa, à ń gbádùn yín sà. Àmútù fún yín ni a wà pẹ̀lú yín. Gbogbo wọn yẹ́nyẹ́ bí wọ́n ti wá ń ṣe tàbí Kùránì, ìyẹn kàn wá dé lójijì. Kùránì yìí náà wọ́n tírénìyàn sí láti kékeré, kì í yá súnmọ́ pé bóyá òye èyí kò yé wa láti ìgbà tá a wà kíkí. Kò ṣe kọ́ṣẹ́ mi àbẹ́ kọ́ṣẹ́ mi. Mi kọ́ṣẹ́ kankan, àmọ́ ẹ̀bùn tí mo mọ̀ ni pé mo mọ̀ nípa nǹkan ewé nǹkan àrùn torí pé bàbá tó àwa gbọ́dọ̀ rẹ̀ yìí máa ń fi ewé ṣèwòsàn. Iná mo lè ní nǹkan Yorùbá tẹ́ bá ní kí ni nǹkan Yorùbá tó mọ̀
òun ní gan mò ń máa ń rí bí jòkó màá máa ń sọ báyìí pé ẹ má tanra yín mọ́ kí làwọn èèyàn ń rí tí wọ́n mọ̀ láwọn rí náà ẹ̀tàn ní kí ọmọ dàníyàn ẹ̀tàn ní wàláhì bíláhì ilẹ̀ àṣì. àfa ẹ má bínú pé béèrè mi pọ̀ so inú mi dùn bẹ́ẹ̀ sọ pé nǹkan Yorùbá lẹ̀ ń lò yá ọmọ Yorùbá ni ẹ ṣe so mo fẹ́ béèrè kankan ṣé Kùránì tí wọ́n gbé fún wa yẹn táwọn àfa kan máa ń sọ fún wa pé agbára wà ní Kùránì àwádẹ́ ní kò sí nǹkan ní Kùránì kí lẹ rò sí ọ̀rọ̀ yẹn ṣé kò lásán ní Kùránì àbí. òdodo ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ ni wípé wọ́n ti fi agbára sí ibẹ̀ látijọ́ tí wọ́n ti rí wa fi kó ẹrú ni pé wọ́n ti sọ àwọn èdè kan síbẹ̀ tẹ́ni tí bá ń fọ́lò rẹ̀ ọmọ belief ẹni tó bá kọ́kọ́ wá ara rẹ̀ rí síwájú kó tó ka Kùránì òun ni wọ́n mọ̀ pé kò sí tí ń jágbára ń bẹ àmọ́ tó bá ní òsì tí ń jágbára ń bẹ àwọn ni wọ́n fún ayé mọ̀yàn àwọn ni wọ́n fún Nàìjíríà yìí mọ̀yàn àwọn tí wọ́n ti wà ní kíápé náà wọ́n gbé lọ́wọ́ tó bá kọ́kọ́ ń ṣe nọ́mà nọ́mà tẹ́ ẹ̀ bá kọ́kọ́ jọ ń búra yín náà tó bá pé ebú ọ̀ràn ọba èdè wọn kàn wọ́n á gbé ọ ni wọ́n kàn pààyàn dànù ni torí ẹ̀ kálukú náà mọ̀ parọ́ láti lè mọ́ sóòótọ́. àfà ẹ jẹ́ kí mi béèrè ìbéèrè kan ẹ má bínú ṣé ń gbọ́ mi. mo mọ̀ pé àgbàlagbà ni ní ìgbà tí ẹ ti ń ka Quran tẹ́ ti understand the Quran tẹ́ ẹ rí gbogbo nǹkan tó wà nú ẹ̀ ǹjẹ́ Allah tí Muhammadu polongo nínú Quran ǹjẹ́ òun náà ni Olódùmarè bí. Ọlọ́run ẹyọ kan náà ló wà òun lọ́kàn dá gbogbo wa ni Allah lÓlódùmarè ta ló dá Muhammad ta ló dá wa. sheik ibẹ̀ yẹn mo rí pé ibẹ̀ yẹn náà ó wà nù nǹkan táwọn ṣe gbé tó ìsílẹ̀ ibẹ̀ yẹn wà nù nǹkan tí ò yí ọ̀wọ́n ọ̀pọ̀lọpọ̀ so ẹ wá jẹ́ ká ṣe báyìí kí bèrè nǹkan kan nílẹ̀ Yorùbá ṣe mọ̀ pa ní ọ̀wọ́n Ọlọ́ṣun bẹ́ẹ̀ni àdèlọ́wọ̀n oníṣàngó bẹ́ẹ̀ni so tí oníṣàngó bá lóun ò ṣe Ṣàngó mọ́ òun fẹ́ lọ máa ṣe Ọlọ́ṣun ṣe ti gbọ́ rí pé Ọlọ́run Elédùmarè ní kí wọ́n lọ parọ́ ẹni bẹ́ẹ̀. Wọ́n fi Kùránì yẹ àní wọ́n kú wa ẹni sùúrù ẹ kọ́kọ́ ẹ̀hún ṣé ìgbẹ́ ṣe bó ṣe máa yé yín ni ẹ kọ́kọ́ dáhùn bẹ̀ yẹn ṣé ẹ gbọ́ pé Ọlọ́run ní kí wọ́n lọ pa èèyàn yẹn. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. So Allah wa sọ tiẹ̀ nínú Quran 489 ẹgbẹ́ sí ms Surah Al-Nisa ó ní ẹni ọ̀wọ́n tí ó gbàgbọ́ wọn á máa rò kẹ́yìn náà má gbàgbọ́ ẹ má bá wọn ṣe àyàfi tí wọ́n bá wá sójú ọ̀nà Islam tí wọ́n gba Islam ó ní tí wọ́n bá ti wá gba Islam tó bá lọ́wọ́n ò ṣe mọ́ ó ní kẹ́ jí wọn gbé ìyẹn táwọn Haúsá ń ṣe táwọn Boko Haram ń ṣe ó ní lẹ́yìn tẹ́ bá jí wọn gbé kẹ́ pa wọ́n níbikíbi tẹ́ bá ti mú wọn wọ́n máa gbé sí ó ní kẹ́ pa wọ́n níbikíbi tẹ́ bá ti mú wọn so àwa fẹ́ béèrè báyìí tẹ́ bá wá gbé síra wọn ṣé Allah yẹn wá ní Ọlọ́run Elédùmarè tilẹ̀ wá pẹ̀lú àyà tí mo kà fún yín. ẹ yá kẹyẹ kí n wo àyà yẹn náà nítorí mi. wọn á gbé sínsìn kẹlẹ rí torí ìdí àwa náà lọ lé kéwú ms lọ lé kéwú mo lọ lé kéwú àfàṣọlá lọ lé kéwú. àbá àgbà ṣèkì bàbá wa. àwa kéwú lọ́dọ̀ yìí lálẹ́ yìí. àná àwọn ọmọ kékeré kéwú làwà. so wọ́n ti gbé sí ẹ̀ lè kábẹ̀ yẹn kẹ́ fi rí i pé Allah yàtọ̀ sí Ọlọ́run Elédùmarè tilẹ̀ wa. Ọbáṣọlá. èyí kẹka. mo ti rí. Ọbáṣọlá. wà á dúró ẹ tún àkígbà nọ́mbà àfa ìgẹ̀gbà lórí gbọ́. Ìgbà nọ́mbà. Sàwa àǹfààlà tata ìsúmínì àwòlíyà àtàyò àjírò fi sabilillah. فإن تولوا فخذوهم واقتلوهم حيث وجدتموهم ولا تتئسوا منهم وليا ولا نصيرا. Yorùbá lẹ́bù onídàáwà gẹ́gẹ́ ìlà ẹ̀ ẹ̀ ti kó alẹ́ wù ti pẹ́. Ní Al-Qur'ani náà lélẹ́ iná wa.
Kùránì yìí gbẹnu tán lálẹ́ tí yẹn bá ń tu gan èèyàn ọmọ rẹ́rìn tí yẹn bá ń là ká ẹ̀. Igi ọlọ́run náà ṣé ọlọ́run aláàrẹ̀ lọ́wọ́ sọ̀rọ̀ yìí báyìí. Àkọ́gbá ẹnu mi gan kí n máa tú ọlọ́run ò gbọ́dọ̀ ṣe léyìí. Ẹni tó dáàyàn kí ni wàá gbà lérò kí ló wá dá wa sí tó wá fẹ́ pa wákẹ́tì kan mọ́. Wọ́n mọ̀ mú wa lọ́rẹ̀ẹ́ bò ó. La ilaha illallah. Nǹkan mọ̀ ti ṣe wá o. Nǹkan mọ̀ ṣe gba àwọn tó kó ìwú wọ̀lú wa o. Ẹ wo èmi bára mi dúpẹ́ fọlọ́run. Mo bára mi dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè tó ṣẹ̀dá mi. Mo wá bá gbogbo ọnú ilé yìí náà dúpẹ́ fọlọ́run Elédùmarè tó ṣẹ̀dá wa tó sí làákàyè wa síbi tọ́tọ́. Àwọn èèyàn ti sọnù gan-an. Ẹ̀yin náà ẹjá jọ gbọ́ àyà Kùránì Ọlọ́run yìí. Sheikh ẹnìkan sọ ní under comment section ó ní arrangement ní wípé arrange yín wà ní. Èmi tí mo bá dé rí prógámù yìí rí kọ́lọ́run pa mí lálẹ́ yìí. Àmbáyá smoking dérí rẹ̀ gbogbo tí n fẹ́ lóore ni kọ́ mọ̀ di tèmi látàlẹ́ yìí. Èmi rèé so onírọ̀ ìmọ̀ yín rí ìrẹ́ nìkan kan rí àmọ́ mo mọ tí n sọ nígbọ́ dá mi lójú. Nítorí Ọlọ́run ti fòye yíyé mi ti pẹ́. Pé Ọlọ́run ti ṣe kìíní ìtọ́. Ẹ̀yin tẹ́ àwa pọ́lọ́run lọ sọ̀rọ̀ yìí dé ẹ̀yin nu Ọlọ́run bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ ọ́nù ni because wọ́n ìkónilẹ́rù nìna Ọlọ́run tó dáwọ́ nífẹ̀ẹ́ fìyà jẹ wá láéláé báwo làá ṣe lè máa jẹ́ ẹrú ọwọ́ pọ̀ lẹ́nu mi gan o níbi àwọn nǹkan tí mo rí náà Kùránì tí mo dẹ̀ máa ń wò pé ẹni tó dáwọ́ ní sọ bẹ́ẹ̀ láyé àmọ́ tó bá yá ń kó òun rò pé wọ́n àríjì mi wá ni ojú òótọ́ padà délẹ̀ ẹ fi wọ́n lẹ̀ òótọ́ Ọlọ́run ti sọ fún wa pé òótọ́ ò ní pé méjì tí mo gbà kú ní jáàlì àákọ wá sàákà ìbátìlà nínú ìbátìlà kánẹ̀ sàúkà ṣe rí òdòdó bá ti dé ìbàjẹ́ ó paramọ́ òdòdó ń débọ̀ ni ẹ fi gbogbo wọn lẹ̀ wọ́n àríǹjì tèmi wá bóyá kì í sọ ọmọ Yorùbá ó lè já àwọn Fúlàní àtọ̀hún ìwà hùn kí rẹ bu eléyìí ọmọ ìyá tí ń jẹ àwọn èèyàn fa. Sheikh mo rí i pé àyà yìí túbà kẹta Sheikh wa àti Ọlọ́run inú mi dùn púpọ̀ nítorí fi lè mú tí ara mi fi lè balẹ̀ láti ẹ̀sìn lè bá yín ṣe in fact inú mi dùn púpọ̀ ẹ̀rí pàmò yẹn gan inú wọn dùn torí pé ẹ̀yin làkọ́kọ́ àfà tí yóò wá síbi tí ó tiẹ̀ wá sòdodo tó wà reasonable. Convert? My brother, if you don't convert, now you do yourself. What if now when you use gas difference day? My brother, 100%. But you know 100%? 100%. 100. Not 100%. If now fuel I want use a day, they use big money like 30 something for a day of fuel. 30 something thousand? For a fuel. For fuel for a day? For a day. But if this gas you own, they give me at least 7,000. Before when you use fuel, like how much you they use in a day? 25,000 a day. Now when you use gas now, come? They use 5,000. You hear? He said when they use fuel, now 25,000 they use in a day. But now when they use gas, CMG, now 5,000 naira. Anyway, we want to take those state government. They said they want to convert 500 commercial bus free of charge, okay? This bus they chop you like 30,000 naira in a day before for fuel. Like how much did they chop you now for gas? I used to use 8,000 naira. Before you be they use in a day and gas, like how much gas did they use in a day now? A day I can use 5,000 naira. If my phone I will use. Some of your mates when they use fuel, they use almost 30,000. Even 30 something. My friend said you 38,000 yesterday. My brother, if you don't convert, now you do yourself.